الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتع العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله بمستشفى القلوب نقول أهلا سلام طيب لكم صوم سهلا أحبتنا أهالينا عليكم فاتبوتم طاب مساكم تيوالا فاتبوتم طاب مساكم تيوالا تو أنكي بوبو أواتي أو وكا كيري جاكي جادو بوبيتا تيوا أتو كابو سيوري توا مستشفى الكلوب oni ti akoyi afin kiwa na ni oni mustashfal kulubu ninki ugua pe akabo aki gugu awon baba wa ti amanki bidayatan lati yori wa baba wa mudirul markaz awon baba wa habiballah almusha ba shalikun ala fi arafu wa ala nabi ni odo olohun baba wa dr buseiri ni eko baba wa ahmed tijani ni ejibo baba sheikh daud alfanla abdul majid ati gugu awon baba wa ti amanki awon ti won ti lo bidayatan latori baba sheikh adam baba sheikh muhammad alawwal ni osodi afi awon mejeji yi afi daruko gbogbo awon ti o ku olomo saba ke won mo saba ge won ola nabi ni odo olohun to ni ayin fa asiko gun ri pe ojo tutun gbogbo kan na tututun ni innal jadideni samastawlaya gbogbo kan ma wa ni tututun na ni aba baba wa tutun ti a tun pe wa si ori eto wa loni ni ojo tutun ni àwọn náà ni ẹ ń wò ní ẹgbẹ́ mi yìí gẹ́gẹ́ bí àṣà bàbá ọlọ́sà jẹ́ kí a rí yín pẹ́ èmi tí mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ètò bá ti mọ́tò èmi náà ni abdulgani musa alfanla alabi àwọn bàbá wa tí wọ́n wáyé àwọn náà ni àwọn stars wa sidik rọ́ísù daula àwọn kọ́kọ́ sálámà sí ilé náà kí a tó ṣàlàyé ká tó yẹ̀nà gẹ́gẹ́ bí mo sọ ní ẹ̀kan mọ́ ní àwọn bàbá tí wọ́n wà ní ẹgbẹ́ mi àwọn náà ni bàbá wọn sidik tí wọ́n sálábà sí yìí rọ́ísù daula wọ́n jẹ́ mudarrisu bimadil khuddam ní ọ̀dọ̀ àwọn bàbá sheikh muhammad alawwal ọ̀tọ̀ lórí ọlọ́wọ́ sábà kẹ́ wọn wọ́n jẹ́ mudarrisu níbẹ̀ wọ́n tún wá jẹ́ muassisu àwọn ni muassisu madil fuhum lidirasati alislamiyya wal arabiyya ní ìlú èkó lọ́hùn ọlọ́mọṣà jẹ́ kí a rí wọn pẹ́ wọ́n wá jẹ́ akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ madu muhammadu sadis madu tekwin al-aima muhammadu sadis ní ìlú magrebi níbàyí òun ni tí ó gbé wọn wá ọlọ́mọṣà bá ṣàlékún aláfíàrá fún wọn kó sì jẹ́ kí wọ́n rí sàádà àti taufik ọlánàbì ní ọ̀dọ̀ ọlọ́run tó tọ́pìkì wa ní òní tí a mú wá fún yín ní tuntun òun náà ni mafhumu al-fasad waqtuuratuhu al-qatlu namuzajan intilaqu min qawlihi ta'ala wala tabghi al-fasada fil ardi the concept of corruption and graffiti killing model based on the first wala tabghi al-fasada fil ardi ohun ni decide not corrupt in the land gege bi al-quran ti to baba wa olomosha je ki ari yin pe mo dun na ogun o si ona se so awa ma mo ni ese gege bi awon mohawiru awon ti won tele wa lákọ̀ọ́kọ́ nígbàtá ní mafhumu al-fasad kí ni tarif ta bá fẹ́ definite n tá n pè ní fasad ìbàjẹ́ corruption yìí kí ni tí a lè fi definite bàbá pọlọmọṣà jẹ kí a rí yípẹ́ sáà ẹ̀yà kọ́ ọmọ. àwọn ọdún bíi lẹ́yìn bíi ṣètọ́nù rọ̀jìn bísmìláì rahman rahim alhamdulilayi rabbi alami rahman rahim malika yaw midin ya kana abdullahi ya kana stahin idina surat al-mustaqim surat al-ladina ni amta alayhim gọ́yìn lọ́gbọ́n bíi alayhi wa lajọ́wọ́lì alhamdulilayi lẹ́bi أمر بإصلاح في العبد فقال في كتابه لا تسلي وصلي ولا تتبع سبيل المفسدين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ملك ولا الحمد وهو على كل شيء قدير ونهى عن الإفساد في العبد فقال
ولا تفسدوا في الأرض بعد إصلاحها ثم الصلاة والسلام على سيدنا محمد أمير المصلحين بعيد عن الإفساد وبعيد عن المفسدين ثم الصلاة والسلام على آله الأتقياء وصحابه الأصفياء الأبرياء ومن تبع بهدايته إلى يوم عفوة aki olohun asike annabi muhammad sallallahu alaihi wasallam en ti won pe ni ibaje ohun na ni awon lord ba pe ni fasad to ja si pe nigba ti olohun fe gbe ile aye kale olohun gbe ile aye kale daada ko wa fe je ki a fi nti je ibaje laarin ara wa ko fe ka fi baaje so awon ni larbawa on pe ni fasad so to wa latara pe fasada yefsudu fasadan ni o ti waye that is pe fasada shehun bada an kana solihan pe nkan ti da nkan yen pada wa di pe o baje tori gbogbo n tolorun da patapata daradara ni so ti nkan yen ba ti wa di pe ibaje ti wa nkan abi eyan ti wa se basubasu o ti di ibaje ni n ti won pe ni fasad ni ọlọmọ ṣàjẹ kí yàrá yín pẹ ní ṣókí tí n bá gbọ yín ó dà pé tàbá ní ká ẹyà ni ká sọ ní kọ́ ìdá gẹ́gẹ́ bí ọ̀dọ̀ àwọn ní òṣùrù ìgbẹ́jọ́ pé gbogbo nǹkan tí wọ́n lọ àtẹ̀kàn ìdùn ni ká sọ pé alẹ́ al-aslu fi kò lè ṣe yín asọ̀làhù àwọn ní pé ìpìlẹ̀ níbi gbogbo nǹkan òun náà ni pé gbogbo nǹkan ti dá ó padà wá bàjẹ́ ni gẹ́gẹ́ bí tẹ́ sọ wípé bàdà à ń káàná sọ ìṣàlékún kíní àlékún àláfíà fún yín tó lè tí lọ sí máa sọ pé dídùlẹ fasad aṣọlá aláwọpọ òun lè pé òun ní ìdákejì rẹ ọpọsítì rẹ tó nísìnyí báyìí ìtaba sọ pé fasad definition rẹ òun la gbọ yẹn mọfùwùmù ìtaba sọ pé mọfùwùmù kí ni tá a fẹ gbọyé ń bẹ pé fasad mọfùwùmù òun kí là gbọyé rẹ gángan. Nà ní tí a máa gbọ́yé lára ẹ̀ látara bí kẹlímọ yẹn bó ṣe wá òun náà ni pé kúlùmọ yusidu alákọ bẹẹ náà náà fọwọ fasad gbogbo tí o bá ti ń ba ìbáṣepọ láàrin ọmọ ẹdá jẹ òun ni wọn pè ní kíni o òun ni wọn pè ní fasad so àbí afámi wọn ṣe definition pé ìkíraju ṣe yín àní ha láti mahmuda láàlì garadi sọhẹ in tó ti dá kí wọn wá gbé kúrò ní ayé ẹyìn tó wà yẹn kí wọn wá gbé lọ sí ayé tí ò da so ti ṣe fasadu ni bẹẹ náà ni dọyàwó mọ kálákọ lọọhù min zi natin ala adi ilẹ ard kí gbogbo tọlọhun da ní dáadáa lórílẹ kí wọn wá ra láre nínú bàjẹ ni so lè anna allah ta'ala kálákọ kọ́nà jẹmílẹ wàlẹ ìsàn yóò hafizu ala jamal adal kaw walakin idalam yóò hafizu aleyi fawal fasad ọlọ́run ti gbé ilé ayé ọlọ́run gbé kalẹ̀ dáadáa ó sì da gbogbo nǹkan náà ó wá da dáradára fún gbogbo àwọn àtàjẹ́ ìdá tó dáni pàápàá jùlọ àwọn àtàjẹ́ èèyàn so ó ti wá ṣe dandan lórí ọmọ ẹ̀dá kó máa wá aṣọ nǹkan yẹn ipe báwo ni ò ṣe ní bàjẹ́ báwo ni ó ṣe gún régé tí òfin ni di pé ìbàjẹ́ ó máa gbilẹ̀ láàrin wa mọ̀fọ́mọ́ ìfàsáàlì yẹn tó àti gbọ́ yé gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti ṣàlàyé nítorí àsìkò ẹni tí ó kàn ní sin náà ni anwarul fasad anwarul fasad ni pé iye ọ̀nà mélòó ni ìbàjẹ́ pín sí bóyá tá a bá mọ iye tó pín sí àwọn tí wọ́n wò ó lè mọ táwọn ó sá fún pípẹ́ ó ṣeéṣe kéye jọ pé tí àwa bá pè ní bàjẹ́ lọ́dọ̀ tiwa kọ́ ni lọ́dọ̀ ẹlòmíì bọ́ tá a bá kó ìpín rẹ̀ pé n tó pín sí ni iye ọ̀nà tó pín sí ni òun ó lè fura sí pé eléyìí náà àti ìbàjẹ́ ni eléyìí náà so anwarul fasad kọ́ ló mọ́ ṣàjẹ́ kí yára yín pẹ́ sà. Fasad ní iye ọ̀nà tí ọlọ́run gbà dárúkọ ẹ̀ nínú Al-Qur'an ó ń lọ bí ọ̀nà more than 50 times lọ́lọ́run gbà tó dárúkọ ẹ̀ nínú Al-Qur'an so ìwà dárúkọ ẹ̀ níbi ààyè kọ̀ọ̀kan ó ní àwọn ìtumọ̀ kọ̀ọ̀kan tó ń mìíní tó yẹ pé táwọn èèyàn ń gbà ṣe tó lè fi ṣe bàjẹ́ so ló nínú ọ̀ràn pé kíní yìí o tẹ bá ṣe báyìí o ìbàjẹ́ ni o tẹ bá ṣe lè báyìí o ìbàjẹ́ ni o tẹ bá ṣe lè báyìí ìbàjẹ́ ni o ló yẹ já sí pé àwọn olùmọ̀ lọ́ fi wo pé ìbàjẹ́ ó pín sí onírànran ọ̀nà
to si ja si pe in t'Olorun ti so lati aimoye to ti pe to pada tu wa nsele titi di sin ti o tun ma pada sele lo lai lai gege bi pe oro Olorun yo ba na mu yo be ni mu yo si ba lo yo si bo la mu so gege bi aye Olorun to so pe wa sin kama asanallahu ilayk wala tabugi alfasada fil ardh ipe e se dada gege bo Olorun se dada sin yin o je ma wa je olubile je ni orile ta ba wo ninu ibaje laye ta wa yin sin ni ka foju wo papo gege bo se wa ohun ni pe a ni fasadu to ja si pe fasadu fasadu le ti so di economic corruption idagba soke okini oro aje ilu ki ibaje wa nbe ani so je sin be na ni fasadu le idari be ni office corruption ohun na wa to ja si pe orisun ran lo nsele nibe so be na ni fasadu siyasi political corruption ohun na wa to ja si pe i se basa basa lokun be ka para eni ka jere eni lese ka se gba to si ja si pe to ni ba won tana atawon eni Olorun ata anabiwa Muhammad tawon na se eto joba ti won si ri eto na se amo ibaje ti gbile nbe repete so fasadule timoyin corruption society corruption ohun wa fasadule akilaki iwa nibi iwa na ibaje po repete so fasadu dini ibaje sin corruption religion corruption ohun na wa nbe to daja pe iyen ni bunu temia lo je ko yo apo ko la se ke bunu ko la se ku islam bunu temia wa ibn qayyim rahimahumullah wa hiya shirk won so pe corruption te sin ohun ni pe ki a se kini o ki a ma se ebo ashirku billahi azza wa jalla ka se ebo si olorun ba oba to gbogbon awuwa masawatu gairu lai billahi o ni pe ka wa elomi to se ka ma wa nkan mi to a fe fi se dede pelu Olorun on ni ele fasadu ni lodo e nibi tesin so be na ni fa ibadatu gairu lai azza wa jalla wasabu ili gairu lai ka ma si nkan mi to yato si Olorun abi ka ma pa nkan laniyan mi pe elomi la pa fun abi nkan mi ti o tolorun la pa fun on gba pe fasadu ni ninu ẹsìn so wa nadiru li gairi lai kade tun ma bẹru nkan mi abi ka ma wa nkan mi gbato si Olorun iru eleyi na fasadu ni ninu ẹsìn so fasadu yi o po debi pe gbogbo n ta n se gege bi anonimo wa wa fasadu ofofo so walibugdu ka binu ara eni ofofo fasadu ni fasadu ni bẹ́ẹ̀ náà ni fáwọ́dọ́ ká dá wa láàlẹ́ rogbòdìyàn fasadu ni so fasadu lè àlèmí náà bẹ́ẹ̀ fasadu lè àlèmí bẹ́ẹ̀ ni knowledge corruption so ẹni tí o mọ nǹkan lákọ̀ọ́kọ́ náà ẹni tó ti ẹ̀ kọ́kọ́ mọ̀ kó máa kó àwọn èèyàn jọ láti máa brainwash wọn ẹni tó mọ̀ kó máa kó àwọn èèyàn jọ láti brainwash wọn sí ọ̀nà tí ò dáa àbí ó mọ̀ pé kíní nǹkan tí ò dáa ni ó wá ń kọ́ sáyé ó ń tẹ̀ sáyé kọ́ máa kà àwọn ọmọ tí ò lẹ́sìn kọ́ máa rí kọ́ máa fi mọ láti máa kọ́ gbé kíní yẹn sórí láti máa fi wu àbàjẹ́ so ti so fasadu lè àìlèmí nìyẹn àwọn ẹlòmíì tó sọ pé àwọn ń jàjẹ́ sínsìn àwọn kan ló kó wọn jọ tí wọ́n brainwash wọn tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ìfàsí ibi tán wọn ń lo ìmọ̀ tí wọ́n sí ibi ìbàjẹ́ ni fasadu lè àìlèmí nìyẹn so ó pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ tó já sí pé àwọn nǹkan wọ̀nyí fasadu ni. Ọlọ́mọṣàbà sẹ́yìn ní ẹ̀sán rí mo gbádùn àwọn tẹ̀símù àwọn àníwá àti ẹ̀mú wáyé ó dàdé bíi pé ọ̀rọ̀ ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ pé fasadu lè ní mo gbọ́ kankan yé bẹ́ẹ̀ mo fẹ́ pé gbogbo àwọn tí wọ́n jagun tí wọ́n mọ̀ sọ pé àwọn tó ń pera wọn ní àwọn islamist yẹn àbí àwọn ẹlẹ́sìn míì náà ni tí wọ́n ń dalẹ̀ ẹ̀rú tí wọ́n pààyàn mo fẹ pé ìmọ wọn lọ bàjẹ́ ìmọ dàrú mọ àwọn ìjọba sì sí mọ lọdọ wọn náà kò sí mọ ni ọlọmọṣàbà sanyí ní ẹsán rí ọlọnàbì ní ọdọ lọhùn. Tó ìgbà tá wá tó ta nímọ̀ fún ọmọ ìfàsáàdì wọn kò tùrà tù kí ni tá a gbà lérò kí ni tá a fẹ́ gbọ́yé níbi kòtùrà nígbà tá a sọ pé gírafítì gbé ni gírafítì fàsáàdì tó yàní tí ó dálẹ̀ ní mùsàmọ́hùn
Now, I to be dale dupe over about the yellow. Coverki, I would do to, Coverki, Luto. You din in tonje ibashepo, you diku. Listen, ti aban anything won pa awon obi e to wole boya lara facade na ni pe asurko la nunu facade ni nunu ti mi manu bale kon be na ni ateglise ateglise so je sin fraud kalu ni ni jibiti be so be na ni allegation nunu facade ni so ai nkan wa wole eni te lu ni jibiti so je sin oh no, ma gba bayi lo nna se fe lo elomi gbt bi o te wa wo be ni to fin ti oro aje abi to fi gbe oro e o di pe nkan ti o baje iru idagbasoke ilu abi idagbasoke economy to fe dide latodo eyan oni le dide mo so ti be si be na ni enti apa awon obi e o wole o le wole o wa pa awon obi e o wa fi won nkan le omo yen ba o ta lo fe moju to mo oro eko koko wo mi iru omo yen to wa di ko ntaraka a di ko na ma ronu pe o na fe revenge pe o na fe gbesan iba je po niyan na olo mo sa je ki ari yin pe o da pe ntin sele nton sele ni society wa o gege niyan ibi ko ibi ko tura yen ibi ti wa lati nde niyan to ba pe kiyan se baje no le re nikan so ohun nikan ni o de san re ama ko di pe o ti o tun tatapo bi o ba ti mo wi o tatapo lo so de elomi bi awon ti won wole bi te wi na ti won ton pa baba re ni aba pa won fo mole so ibaje yen po si ni yen po si so olomo sa je ki ari yen pe ola nabi ni odo olohun to ati wa ri gbo awon mahawulu tari ki wa ni asibabu alfasad kini ti fa boya ta ba mo ntin fa a le kawo po nbe a si le a le dekun re koni je a ko si na in to nfa ile ibaje na akona aini beru olorun adam le khauf min allah subhanahu wa ta'ala bi o ba iberu olorun ni se ibaje e wo gbo tolorun so koni wala tufsidu fil ardi baada islahia e ma bale je o ninu to de ka so ni pe in tolorun ba pa wa lase ka se ale amuru yutabarul wajib lo je si awon tolorun ba pa lase ka se awon to ba ni ka jina si ka jina si so iru bo lorun so pe wala tufsidu fil ardi baada islahia e ma bale je o leyin gba to ti wa dada iwo na awon kan ti wa ni ilu tele won bi e sinu yen iwo na pada dagba sibe o de balu yen dada ma wa dagba tan ko wa balu yen je ibi kan lo wa tele ilu kan ni ilu ti e na o wa lo si ilu mi ilu yen tin to tin da ma de be ba be je eje so adamu le kauf min allah subhanahu wa ta'ala ai ni be ru olohun so je sin so le wa gba na ni pe giabul hukmi eh ye de on daula ila le fasad so ti o ba ti sofin nilu onikaluku kan ma se bo ba se won ni onikaluku ma se won to ba se won ohun lo fin ba be na ni a danfu dauru terbiya lil usra awon yoba won so ni pe inu ile la ti ke soro de everybody to ba ko omo e to fi esi ko to fo lohun mo lati le so ti yesin koni omo yin oni dagba ko wa di obile je ma so fun awon eyan pe ipa ti awon afa awon elesin awon onimimo loju ona to Olorun ti won ku o po ninu aye igbesi aye omo eniyan lati le je pe ka le ma kowo le kini yen afa ti n ko mo wa ke akobile pe boya araye abi ko mo ma disturb wa la se ju omo sile ke no awon afa fe train e won fe fo Olorun mo iwe ti won kowo le lori to n gbe gbogbo nkan le lori to ro kun lo mo yen fe fi se dada fun e omo yen le kawe yen to kutu ko tu ko yin si e Allahu akbar Allahu akbar o ti e lagbara ibi te to wo boyi lagbara pupo gan won ata ni bi pe owo le kewu won je wo le kewu won si san wo le iwe be ni
Ọlá Adúmọ́lẹ̀ àfáì má bínú mo ṣe parí owó ọmọ yín láti sọ ní. Owó ti sọwọ́ sí rẹ̀. So òun ni o ti jẹ kó wa. So kọ́lọ̀ kó ṣàánú. So bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ àwọn ni wọ́n ń kọ́ àwọn àwọn àfá ni à ń kọ́ àwọn ọmọ láti jẹ́ pé ká fi ọmọ ká gbé. Àwọn àfá ní orípa ńlá ńlá. Wọ́n ní orípa ńlá ńlá lórí ọmọ ló jẹ́ pé ọmọ yẹn ò ní ṣe ní dàgbà kan kó di oníbàjẹ́ gbogbo àwùjọ. In every society, in any organization tọmọ yẹn bá ti bára ẹ̀ for future kò ní jẹ́ ìbílẹ̀ jẹ́ ńbẹ̀. Kò ní jẹ́ni tí ó dẹ̀sùn rú, kò ní jẹ́ni tí ó dàwùjọ rú, kò ní jẹ́ni tí ó borúkọ ẹbí jẹ́. Kò sì ní ṣèbàjẹ́ débi pé yóò fi wá tapa òfin ọlọ́run. Òfin ọlọ́run tó ọlọ́mọ ṣàjẹ́ kí a rí yín pẹ́. Nínú etí mẹ́ta tí topic wa yìí ní àti mo rò pé a sọ kalẹ̀ àti sọ̀kalẹ̀ etí kan okun kankan òun náà ni àtàkálùsùn mi níwù àtàkálùsùn mi náà fasad ìgbà tá a ti máa sí báwo ẹ pé n tó ń fà á nì báwo la ṣe fẹ́ bọ́ ń bẹ́ bá a ṣe fẹ́ bọ́ ń bẹ́ pé a bá ṣe àwọn nǹkan báyìí a bọ̀ ń bẹ́ ṣáà pé nísìnyí alukurani ni zohar fasad filibari wọn bá a ìmọ̀ kásábàtì àìdí nọ́ọ̀sì líyùdì kọ́hùn bá a dọ̀lẹ́dì àmìlú làálàhùn yẹrìjẹ̀wọ̀n so yẹrìjẹ̀wọ̀n náà ìbẹ̀ladé estin bá tu pé báwo la ṣe máa padà ńbẹ ọlọrun ti sọ pé ẹwọ ojú tọlọ ti sọrọ yìí wípé fasadu ti ṣẹlẹ wọn ti ń pààyàn wọn ti ṣe gbọdọ àwọn báwo la ṣe fẹ bọ ńbẹ làálàhùn yẹrìjì wọn náà báwo la ṣe kí ni tẹlẹ fún wa kí lóògùn tá a lè lọ sí. N tó ṣe ni pé a ní dákẹ́ ni mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan ni pé láti inú ilé oníkálukú ká ti bẹ̀rẹ̀ tó ti dẹ̀ ní àwùjọ olórí ẹ tó bá jẹ olórí náà ká má dákẹ ká má pariwo láti má sọ fún àwọn èèyàn pé ẹlòmíín wà ó ṣèbàjẹ kò mọ pé òun ṣèbàjẹ kò mọ pé bàjẹ ni kò mọ pé kò dá so ti yé so nígbà tó lọ́n sọ pé tó sọ nínú alukurani badali sanza nínú suratul bakara ó ní wàíza kílà làwọn látúfsì dúró filẹ̀ àrídì kọlu iná nánú mùsùlùmí kọlu iná nánú mùsùlùmí ala iná omi mùsùlùmí náà wà lákin láyé ṣòro láyé ṣòro so wọn nígbà tọ́jú pé látúnṣe dúfilẹ̀ àrídì ẹ má ṣe bàjẹ́ lórí ilẹ̀ o kọlu iná nánú mùsùlùmí náà ni ẹni eré la wà ìkọsán bíi pé táwọn ṣe nǹkan tó dáa ni tó ti yé ó rò pé nǹkan tó dáa ni so tá a bá dákẹ́ láti máa sọ fún àwọn èèyàn tó dé sí wọn ní mọ̀ pé n táwọn ń ṣe yẹn wọn ní mọ̀ pé kò ṣe kí ni o kò da àní dákẹ́ ni láti máa dẹ́ni gbogbo ilé ẹ̀kọ́ tó dé sí láì sọ pé kọ́ máa yọ ní pàápàá jùlọ ní nàìjíríà wa arabic education islamic education ká má jẹ́ kó gbẹ̀yìn nínú gbogbo tí wọ́n bá nínú àwọn mohad àwọn subject tí wọ́n bá ń kó àwọn ọmọ bẹ́ẹ̀ ni so látara bẹ́ẹ̀ náà a tún máa bọ́ sí wọn lẹ́mìí tó di yé ẹ sẹ́kọ́ ni pé gbogbo ibi tó bá jẹ́ bi ìjókòó ọ̀rọ̀ ọlọ́run ká má máa gbẹ̀yìn bẹ̀ láti máa gbọ́ tó di àmà mọ̀ pé àwọn nǹkan yìí àwọn nǹkan tó dáa ni àwọn nǹkan tí ò dáa ni. Tó ọlọ́mọ ṣàbá sáyé ní ẹ̀sán rẹ̀ ọ̀làǹdàbí ní ọ̀dọ̀ ọlọ́run so etí kan ni a parí etí kejì nínú tọ́píkì wa yìí òun náà ni pé alikọ́tìlù nígbà tá a sọ pé tọba pípa tí ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé lónìí kí ni tá a fẹ́ mú bẹ́ẹ̀ kí là ń pè ní kọ́tìlù kí ni ìbáṣe tí ń bẹ láàrin kọ́tìlù pípààyàn àti ìbàlẹ̀jẹ́. Ọlọ́run yóò dáa fún yín olótù òun ni pé wọ́n ní akbarul fasad alikọ́tìlù olórí tó jẹ́ ìbàjẹ́ pátápátá òun náà ni ká para ẹni ká gbẹ̀mí ara ẹni olóyè jẹ́ pé àwọn àfáà kan wọ́n ní pé wọ́n pín fasad wọ́n pín sí méjì wọ́n ní fasad le horob ìyẹn a máa jẹ́ kọ́tìlù wọ́n wá sọ pé fasad le jìǹsì ó jẹ́ sí ìyẹn a máa jẹ́ sìnà wọ́n ṣe pín nìyẹn so fasad le horob ni pé ká máa jara ẹni lógun unnecessarily ká para ẹni nípakúpa tó jẹ́ sí so fasadu ni bẹ́ẹ̀ náà ni ṣìnà inú fasadu ni ó ti sìn ẹni tí ò ṣe ẹlẹ́tọ̀ wa ká máa bá sùn ẹni tó jẹ́ ẹlẹ́tọ̀ ẹlẹ́tọ̀ ẹlòmíì ká máa bá sùn so fasadu ni ìyẹn dẹ́pọ̀ so
to wa jasi pe wa akada anna wa akadu al ulama anna akbar al fasad fi dunya qatil al abriya o ni pe ka ma pa awon eni re awon innocent people imam to ki won ton ni mosalashi o lo tun kirun fa awon eyan o wa wo lo le pada o wo moto awon ata awon mo e si lo be e si pa esin yin papa. What is his offense? Kill a sheikh. Agbolenu baba sheikh afanla kona ba salekun dada won. Won ni en kan wa sodo awon pe ninu awon ti won ma nsise labor kankan. So gbogbo jade won fe lo sise. Awon eni ide won a ko won a be won nise. Won tin lo lona dona bo se boju gbogbo won ni. Ma tan boju gbogbo won ma gbe won de bi ti won gbe won de. Won ni won gbe won lonu gbo ti won mo bi ti won ko sa mo pa won rin ile aimoye mice. Nigba kan ma debe. Won si oju won, won mo bi ta won gba wole, won mo bi ta won se tun. Won wa ri pe nkan bi boya bi pillar like 201 pillars. Ni Nigeria na dey test. Yes, ni Nigeria. Like 201 pillars. Ninu pillar kankan, won wa fi eyan merin sinu pillar kankan. Ele koju sele ele koju okunrin koju sele okunrin kan yin sele okunrin na kan yin sele o wa je merin ninu pillar mo mo pillar ninu pillar to fe fi mo ile yen deri pe ideru olohun para eni nipa po olohun mo bi ton ti sa awon eni ejo ngba to ton eni pari ise ton on tun boju won pada na ni lati awon eni pe ngba ton laju awon ba awon to je ko gbe bon dani ta awon le so pe gilasu si dadun ni won e fo bi yan ba ta felefele wọ́n apáyàn náà síbẹ̀ ni so gbogbo ọ̀rọ̀ submit pé kó má jẹ́ pọ́ máa fa àwọn náà kún àwọn tí wọ́n kún sínú ìlà so ìyẹn nìyẹn sápa àwọn ẹni kápa àwọn ẹni rí kọ́tílù làbúrìyà so díẹ̀ sí wà kọ́tílù làtífàn ká tún pa àwọn ọmọ kéékèèké ó ti ká mọ́ gẹ́gẹ́ wo ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ ní syria tó ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀ láwo so wọn ti ẹ̀ ní mercy rárá Palestine oh ni masirara eni kan so oro kan fun mi oni pe eni e ma wa trailer ni o wa n bo lati travel so o wa fe se gate o fe se ja o wa park si other side so o wa soda si the other side lati so pe ko n le lo se gate ninu oni bi to n tin se gate yen lowo pe eni kan kan park jeep ni o ga so o ba bole so òun rò pé bí irú tóun tó ṣe òun lọ́fẹ́ẹ́ṣe ó wá mú bó ṣe bọ́ sẹ́yìn bùtù ni ó bá gbé ghana mosque gbò jáde ó ní olórí ìgbẹ́ ẹ̀ ń bẹ̀ lóhun tí ó gba ọlọ́run mẹ́yìn olówó ìlé ni àti ibi tẹ́ wá tọ́jú owó ìsinsìnrè ọlọ́run ti bóun ṣe nígbà tí ó máa ṣàgbé wọnú igbó yẹn òun ṣàrárá ń wò òun ọ̀jẹ́ kórí òun bẹ̀rẹ̀ síbi tóun ti ń ṣe ìgbọ̀nsẹ̀ tóun ṣe paratẹni ma ti olówó yìí ma tẹ ọlọ́lá yìí torí ìlú bó ṣe rí ló ṣe mọ̀ pé ọlọ́lá ni pẹ̀lú mọ́tò tó gbé wa ṣíṣí tó máa ṣí ghana mosque go báyìí ọmọ àkókò ló gbé jáde ó sì yọ ọbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn inú àpò ó sì fi gun ọmọ náà ó sì ju ẹ̀jẹ̀ ẹ̀hún ó jomú ó dẹ̀ jùlẹ̀ sẹfúlọ́lá bó ṣe jùlẹ̀ ló bá padà ó ní òun ò lè pariwo kó ń jẹ pé irú ẹni tó ṣe tó dájú báyìí tó ṣe irú iṣẹ bí báyìí ó lè níbọn lọwọ bó ti kó sí mọtò tó ń rí pé kó sí mọtò tán ó lọ báyìí lòun náà jáde so kọtùlù làbúrìyà ìkápá àwọn innocent people àwọn ẹni rè wà kọtùlù làtífàn wà ṣùyòkù àwọn àgbàlagbà wà ní sáà irú gbogbo àwọn nǹkan báyìí kò dáa so òun ló lè dá sí pé islam o ti ń sìn kò fẹ́ jẹ́ kí o fẹ́ ka ní feelings fún soul ká pàtàkì ẹ̀mí ká kò má máa para nípakúpa. Ọlọ́run ọjà jẹ́ kí a rí yín pé ẹ ti kó mẹ́wàrò mẹ́ta ẹ kó sínú ìrìn kan ó sì dàbẹ̀ nítorí àsìkò ọlọ́mọṣà bá sanyín ní ẹ̀sán rẹ̀ kí ẹ lè fi dá itọ́ mi bàbá wa Abdulrahman Alikawakibi ọmọ Masari ni nínú àwọn àfáà kọ́rùnù ike ogun kọ́rùnù àti sísìn táwọn ìmọ̀ àṣírò ni gẹ́gẹ́ bí Mustolawo àwọn tí àwọn àfáà máa ń wí ó kú ní 1902 lọ́sẹ̀ láìsí ó ṣe tíra kan
tira na an pe ni al istibdad to ba on istibdad wa ma sorry on istiba wa ma sorry on istibad tira yi o salaye awon kankan awon oro sibe to po pe kilu le fa ti facade bawo ni o ti dagba soke to jo topic wa yi o wa fun wa ni apojuwe kan to jo pe o fe dalakaye ni kini die oni ta ba ni facade eni e ja gbe kale leyan ta ba gbe kale leyan ti o mo a ma bi pe ta ni e pe ko salaye are ba ti salaye ni kan pe eyin baba wa mudarisu yin o wa ni facade te ba bi facade wi pe ki loruko re yo so pe anesharu yi ti mo ka yi nbe no tira yen oni anesharu oni owo ni aburu wa abi azulmu baba to bi won owo ni abosi abosi wa ummi al isaatu iya to bi won owo ni ke yan ma se nti oda wa akhli al ghadiru oni ma oni omo iya won to je mo iya won lokunrin to nje brother owo ni ke yan dale ore e mo wo ka mo wo gbo kini yen won ni sele laye si wa ukhti al maskana oni omo iya awon lobirin almaskana owo ni ki e mo gba teni eleni mo ti e wa ammi adurru oni baba egbe baba awon owo le ni ki e mo ni omo lakeji la oni gbogbo gbogbo kini ololoko sinu nta pe ni fasad oni wa hali egbe iya awon azulu owo ni ki e mo yeye ni to ti niyi ki e mo yeye ni to niyi so titi to fi wa ka lo titi to fi ka nisale oni family kan ti afa te so yo daruko Allah ni Anifak, Alabusi, Alabrit. Boya tabaka pada, boya tabaka pada, dibe. Mbati wa ku uboro, wani wa hayati almalu, almalu, almalu. Oni igbesi aye to won, igbesi aye ti baje nlo. Ipe ta ba ni baje, ipo igbesi aye wo nilo, oni bi owo lo pari si. Gege bi oro ti e so lekan pelu tan te so te mu wa pe babo lo pelu bi o ti se. So, ikini yen igba to lo ta lo so ko para al fasad fil barri wal bahri bima kasabat aydinas bima kasabat aydinas ipe biyan ba se lowo si biyan ba se nimo si bo nimo ba se nimo bo lowo ba se lowo biyan ba se rase gbogbo biyan a ni tutan amu ni wala amu yabqa ala ala umumihi hatta yati ma yukhassisu gaga bi lodo afo ni osulu so ko lo mo sa je ki a ri yin pe to e ti salaye fun wa kini nti on to le fa ta fi le mo pare ni ani wa wo ko ti le salaye kan pe nto ye pe iye to pin si ni but asibab ki lo le fa ta ba mo to fa yi la fi mo ta fi bombe to je eyi ta fi ku gugu ende na ni abe ani wa wo ti mo so le kan yin o ni ofin ti awon oniseri agbe kale ti ani kotulul amdi kamo mo payan pelu orisirisi nkan ti mo payan fi payan ka jayan dogun ka gunyan lobe lo ti sin to ye pe iwo na mo pe kunrin o le payan odoju ija ko o si pa o mo mo pa niyan iru iya eniyan yo je laye yo tu je lorun so oni kosos ni kisos ni kan se fun ro eni be oni kan pa so ti esi ko le so san diya so ti esi so olorun ni o mo nti o se fun so be na ni kotilu shubu il kato yi kotilu shubu il hamdi hamdi yani so ki in to fara jo pe eyan mo mo payan o fe na ni o ti se gba lo mu o ti esi so ṣugbọn bo je fi kan na lo se kini o loku bi afa ti nbo mo wi bi afa ti nbo mo wi so ti esi so iru yen islam ni pe o ma se kini o adiya lo won na ma se so ti esi den second iru eni be ko le jogun so ti e be na ni kotil kato yi eyan ko mo mo pa boya yan se won ko gbe soka we ti e kale o se wa pe bawo lo se fe se leni ti bi lo ko si to je si so iyen o mo to je si on ni pe ki o fi 100 ki loruko e rakunmi on ni ko fi se kini o ko fi se edi ati e so je si so abi akilu abi akilu den on ni ninu 100 rakunmi yen
40 nbe o gbudo je to ba loyun sinu ṣugbọn tawọn ni ta nso to jo ni fasadu yi yi to poju nbe ohun ni alamọmọ se iru ewo ti ru New Zealand sin to gbebon to si wole to si pa awon eyan ti won jo si fọlọrun lọwọ o mo mo ni ko si sababu kankan ko si sababu kankan fun to je so in ti o wa nbe ni pe awa gogon ni ka ma pera wa pada ka si ma te loro Olorun pe iya ti nbe ni bi pe ti on ba payan lodo Olorun oju ito ma fi jeyan laye lo abi ito ma ni ka mu lo ohun lo ma fi je ka sora nibe so se se ka si paya Olorun so se den secondly ni pe ilu gogon fun re gbudo ni muro kaba ilu gogon fun re o gbudo ni muro kaba lati ma so security ko ni security o gbudo wa iru eni anything to lo iru be yen to fi se nkan yen to se for amel for like 30 minutes or 45 minutes follow back on the yellow wo to tu jade to tu pada so ko lo nko so wa nbe ko lo ma fi wa le awon laburu lowo ko lo ma de je ka na wa na laburu assalamu alaikum ko lo mo saba wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ko lo mo saba wa san yi ni esan re ala nabi ni odo lo ibaje o ti kapo gege bi nti awon lowo ba so awon baba ti salaye ona ti ya fi bombe won ti salaye iye to kun si so e dakun ibaje ko nse pe boya inta pi wallahi awon lori wa number le je iwo na ninu ile re to n fun omo kan lowo to fun kan ibaje ti bere iwo na ninu ile re to gboro soko re lenu ibaje ti bere iwo na ninu ile re ti o fi yawo re lenu ile o tun lo da obirin mi lohun ta ibaje ti bere so ni o wa je ka pari mais wa rutoy yo kan to ku won na ni pe at takhallus minhu pe pa ou la se pe prevent ko ni won pe igba ki la fe fi prevent ibaje ati baje ati kutura re ati kotilu meteta yi ki la fe fi present e ti e ko fi ni wole ba wa olohun mo saba sayi ni esan re ko ma je yin ti a di mo gege bi conclusion now won ni pe a ju gbogbo e lo ibe ro Olorun mi ibe lo la ma pada si to ti so ta ba ti nibe ro Olorun to ti sin a ni se nti o da en to lo ba yawo ni yawo sun ko nibe ro Olorun en to pomo lomo ko nibe ro Olorun o le to ronu pin to pe bi a pe one way or the other lo ku pe to on le fi sustain ninu aye bi a fi ko hun jale ko ni bẹrọ Olorun to ba ni bẹrọ Olorun to si ni gbagbo ninu Olorun yo mo pe nkan arisiko ohun ko jina sohun ko se nigba to n ba jale o je sin eni to ni to ye won ton pa eni ti e na boya won we or the other o gbo story yen ni abi won se loju e to ba ni bẹrọ Olorun yo asafa nkan yen ko lemi e to ba wo ma wo pe is a destiny kadara ni ko ni gbesan ko ni gbesan so ninu awon kan ti a le fi bo nibe niyen so ka pada sodo Olorun ka ni ibẹru Olorun ka ma bayo Olorun ni gbogbo bi ta ba wa bi ta ba de ka mo pe Olorun nbe pelu wa ohun la fi ni se baje ni koro siran wahala niya ati ni gbamba Allah ti n ba gbo nti e so ye ko lo mo saba san yin lesan won na ni pe e je ko ye wa pe ibẹru Olorun ohun lo yin olori gbogbo e ki ta ba ti nibẹru Olorun ko ni je a ma se baje ta ba ni beru Olorun ko ni je a ma payan a sa fun baje a ni payan wa taku wallahi khairu zadi zukhra wa inda allahi lil atqa mazid to baba wa ma saba sai ni esari wala nabi ni odo Olorun a odo ina ni a to pada si e ba wa shadua fun mustashfa al qulub ati maghribi ti an be yi ati Nigeria ati gbogbo awon baba wa ti a ma shadua fun ni shoki nitori pe aye ti ba ki awon ti won wu wa kaakiri agbaye yoba ma so pe ka ki eni to ran so fun ni ti o je ki eji ka ye ile so awon ti won wu wa won awon ni bo ba ye pe lajo ta ti palemo re ti a ba ri awon yen mo so fun pe e to le se e yo le ku nbe e fi le ikun o fi e pe won moju to ni yen ko mo saba san gbogbo won ni esan re a fe ki e ba wa sadua fun won ni shoki ko mo saba san ni esan re Mustache fall club Olorun ajo baje amen o ti dide Olorun jo dagba dada amen Olorun ko jubo ba ko kike kare aye Olorun financial support lori e ko lo ba gba won laanu di amen Olorun no bi lodo Olorun gbogbo awon to wa je awon baba awon baba fun wa
ti won je alati leyin wa olorun ko ba duro ti won a ri won lare duno ba olomai ti gba won lo wa ma fa na pa won lekun olan na bi lodo lo ilu magrib ta wa yin na olomai ju ba je ibi ti lu yi da de yi awa tun be lo nkan lo je ki lu ti wa na da ju be lo amen awon na wo awon kan loju ni kolon je ki awa na ju won lo tori to ba je pe to gbo to ti gbogbo nkan ni Nigeria ni o ni amo awon oloruwa lo fi aje wa kolon ko ba ko omo se ilu ina olorun ajo daru gbogbo awon to wa wo wa patapata oju te fi wo wa oju mo ni fo olorun yo ma tubo ba nife yin na e je nife eto yi olorun ba nife yin na ola wu be je bere lo ola la haula wala quwwata illa billahi aliyul azim ti olorun sa ba san yin ni esanre ola nabi ni odo olorun awon na ni e mo ba pelu ogun olorun allahumma ya muqallibal qulub so sorif ya muqallib al qulub wa musarrifaha sorif qulubana ala dinika wa ala tawatika subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.